àṣírí ohun tó gbé ọ̀gá onímọ́tò ìdọ́gba ẹ̀wọ̀n ti jáde o. Bẹ́ẹ̀ ládájọ́ sọ pé ìwà ọ̀daràn ńlá ló hù, ó sì di dandan kí òfin Èkó fọwọ́ mú un dáadáa. Lórí ọ̀rọ̀ ọ̀gá onímọ́tò ọ̀gbẹ́ni Chameleon tó lu ọlọ́kadà dispatch rider títí dé ọsibítù, ilé-ẹjọ́ kan lẹ́kọ̀ọ́ ti sọ pé Samsudeen Ọládètì lẹ́jọ́ jẹ́ o. Bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ kọ́kọ́ lọ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n n'Íkòyí ná kí ìgbẹ́jọ́ ẹ̀ tó tẹ̀síwájú. Láìpẹ́ yìí ni ètò ìgbẹ́jọ́ tún wáyé lórí ọ̀rọ̀ ọ̀gá onímọ́tò tí ìjọba Èkó ti fọwọ́ òfin mú. Adájọ́ ti sọ pé ìwádìí ohun ẹ̀rí ti fojú hàn pé lóòótọ́ ni Samsudeen Ọládètì pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ fìyà jẹ arákùnrin ọmọlé lọ́nà tí kò tọ́ nítorí bí wọ́n ṣe lù ú nílùkulù tí tọ̀hún sì ṣèṣe gidigidi, èyí tó tako òfin ìpínlẹ̀ Èkó tó sì fi Chameleon ọ̀gá onímọ́tò àti àwọn èèyàn ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀daràn ńlá. Bẹ́ẹ̀ ni adájọ́ ti sọ pé ìjìyà wà fún irú ìwà tí wọ́n hù yìí tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Lọ́jọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì rán àwọn ẹ̀ṣọ́ adigbòlùjà wọn lọ síbẹ̀ láti lọ paná wàhálà tí Chameleon àtàwọn èèyàn èyí dá sílẹ̀ ní agbègbè Sandgroves ní Lagos Island lẹ́kọ̀ọ́. Ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́nìkan tí àwọn èèyàn yìí dáwọ́ jọ lù sì ti jáde láyé. Èyí ló mú kí àwọn abánikẹ́dùn ya lu ọ́fíìsì Ọládètì tí wọ́n sì sun ọ̀kadà méjì níná kí àwọn ọlọ́pàá tó sáré tètè wá paná ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó tó di ìjà ńlá tí apá kò ní ká mọ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Akóló àwọn ọlọ́pàá ni afurasí ọ̀hún kọ́kọ́ wà tí wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò kí ìgbẹ́jọ́ rẹ̀ tó bẹ̀rẹ̀. Adájọ́ A.O. Akinde ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí. Bẹ́ẹ̀ ló sọ ọkùnrin ọ̀gá onímọ́tò yìí sọ́gbà ẹ̀wọ̀n n'Íkòyí níbi tó ti ní kó lọ máa gbatẹ́gùn náà kí ìgbẹ́jọ́ míì tó wáyé. Tí a ò bá gbàgbé, ní kété tí wàhálà ọ̀hún dé sí Chameleon lọ́rùn ni ọ̀gá àwọn onímọ́tò yányán nípínlẹ̀ Èkó Alhaji Mustapha Sego ti jáde o. Ohun tí Tafa Sego sì sọ ni pé tí ajé ìwà ìbàjẹ́ yìí bá ṣí mọ́ ọkùnrin náà lórí, àwọn náà ìyẹn ẹgbẹ́ NURTW kò ní fọwọ́ pa á lórí o nítorí àwọn lòdì sí ìwà jàǹdùkú tàbí ìrẹ́nijẹ pátápátá. Alore TV nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé ẹ máa wò ó.